نحن نزلنا الذكرى وإنا له لحافظون. اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا وارزقنا العمل بما بجاه ذاتك المقدسة. اللهم آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. نعم. بسم الله الرحمن الرحيم. بسم الله رب العالمين الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. Yoka. Oh, the people who died.
kilo ni mo dupe oni o wa bere kankan olorun wa se fun o gbo ko e to fun o to bere ko abi bora de bere ko lo se bi je to gbo lo fun la kai o o runu re bora de to ju bora de to re se bora de to ra pa Allahu akbar malik yawmiddin Que eu vivo.
Olùdókòwò tó ṣe pé kí ni
جعل لكم الأرض ذلولا. أصيل فوي بولت ذلولا لينا Animasi. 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 Animasi
Ọlọ́run wá dẹ́ ìdákẹ́jẹ́ gbígbọ́ wa níbẹ̀ ẹnu ní níyàwó.
ẹnu ẹnu láìsá ẹnu tí kò já jọ ẹnu ni ẹnu fasata alẹ́nu na kẹ́fà na wíìrì fasata alẹ́nu na kẹ́fà na wíìrì wọ́n tún bẹ̀rẹ̀ ní ìlú ọ̀dọ́ wọ́n tún bẹ̀rẹ̀ ní ẹnu mi ò sì kú yìí tí wọ́n tún bẹ̀rẹ̀ ìṣẹ́jú máa wọ́n ti sọ̀rọ̀ wọ́n ti sọ̀rọ̀ àṣà yìí ọ̀dọ́ nọba ní ilé yìí ẹ̀wọ̀ dáadáa ẹ̀wọ̀ dáadáa ó ti gbọ́dún kan àwọ̀ tí ó sùn àá sùn mufti náà bá mi lọ kó sùn kó sùn gbogbo ògùn náà ló fi kó sùn kó sùn ọlọ́run tanná rẹ lẹ̀ ó tanná rẹ ìwọ ò ní sùn bá sùn mọ́ ó wá fẹ́ ìyàwó rẹ ó fẹ́ ìyàwó rẹ ó fẹ́ ìyàwó rẹ àṣọ náà fẹ́ oòrùn ní bẹ́ẹ̀ni wà á ta kalẹ̀ látọ̀ sàn tó ti gbóná taba sùn yóò sinmi yóò sinmi àtúndì àtúndì àbúrò. fasata ayamu na kẹ ifa na wíìrì fasata ayamu na kẹ ifa na wíìrì fasata ayamu na kẹ ifa na wíìrì. Lọ́nà wo èèyàn ń sọ ẹsẹ̀ bàbá fọmọ fọmọ ẹ̀rọ ti láti gbọ́.
Ese baba. Toko le ba fi si o pa tin ni bayi. Mo ro to fo mo to ba ro to fo mo to ba ati si baba re. Owo to si o ti sa nasi mo ti sa nasi. Kumayawo. Yawo lutu. Nje to lo fe palu a je bi lutu re. E ba re. Olorin jade. Jade. Atawon yan re. Atawon. O fe binu. O fe binu loni. Ba jade. O jade. Yawo re ba tele. O tele. A se pe yawo re ofinu fe. Ofinu fe. O wa lo ngbagbe nkan. O ngbagbe nkan. Ko gbagbe pa o. Gbagbe tata o. E bi ni te nkan mo na pe wa. E wa si ni. De de te gbara sa na bi ki yan fun ilo ni. Wa ta pe to ba lo gbagbe. O lo ngbagbe. Lo ba para. O ba para. O para bae. O para bae. O lo ko di. O ya ya. Ọdọ ni wọdọ fẹrẹ rẹ ko fẹ ọ. O fẹ ọ. Mo ti ti o pada ko le ba ji ati le te. O le ba je. Mo I para lẹyin ọpọ ẹni le bọ. Mo I para. Mo I para. Obi ti ma ti ni je dọpọlọ mi lo ti ya lẹyin ọpọ mi. Iya. Iya ni lo je. Iya ni lo je o. A o tẹle ọpọ ẹni tọ. O si le wo gbọ ju e tọ dọpọ. Akọle sọ mi fẹ. Akọle. Ọ sasa ọrọ ọfẹ fẹ di dẹrẹ. Ọ sọ lọlọ gbẹ. Ọ lọlọ gbẹ. Ẹni tọ fẹ lọ fẹ. Ẹni tọ fẹ mu. ولقد كذب الذين من قبلهم طبعا بابا فاميلي طبعا ما او ابو لهبي كلك مو سوريبو بيكا سوريبو كل ديرنا وان ران النبي محمد انا بحال ابا سكو متا كان النبي اولون با تابيلا ميجي او با تي جه او تما فوني اوغورو نكو رات باتيا دا ابي لا ابي وتا اولون فوني Ofunlepe ma angina ani ko ma lu wa ma kasaba owo lo ni sa baraka mi sa ko to yo parun ma lowo parun ma lo e to ko yi Ma yumsikuhunna illa rahmanuhu. Ma yumsikuhunna.
kini ko se e ma gba e gba o ko si to pin olodun tun se ma be ina rahman afi be olorun ba laanu ni olorun ba laanu ni le ye fi n fo ti o si to gbe duro ko si jabo jabo yo lo so ro lo tun pada lo tun pada lo tun ja so tun yo ma ro ti baya ko si te ye o le se se ti o le se be ba be o le jo lohun e wo plan tun fo sama tun fo sama ko diman kankan diman pa yo kan ni furu o si gbera yo gbera to ba gbera yo wa ka ese won lo kan be ni o lo si to wo ni e wo ye o ti pre le ko to le ko adara lo pre ti ma ko eru ko eru ti a ba je eru eru mo re ka le tre la o si ma sa lo yo ma sa lo ki lo pe gbon sa ma lo pe gbon sa ma so long ma yumsikunna illa Baba for Tabai. Do for Oda. Kumogbe yakoja. Kumogbe yakoja. Ẹni tó ọlọ́kọ̀
down. Se won lo ko han ti o boy. Ti o boy. O si dilete. O dilete. Iro lo ti dilete re. O ti follow di. O ti follow. O mo nkan kan ma. O mo pa won. Ona ka do wa du. Mama se ri na se ri na ni. Ona ka da ngo ni. Baba. N to se ti o fun ko ka ngo. To ba se won na o ja bo lo ka da. O ja bo lo ka da. Ni baba ni mo ni. Ko mani. I like the animal fighter. Animal fighter. I mean, she like the different. Easy. Anything that you want to do. You want to work and not be agile. So nothing to talk about selling. Allah, need to take down. Take down. Look at finance. You look at finance. Emma, maybe she want be emma finance line. Put a bunch of no to look at you. My manager here, hello. Yes, you are in the Lord. You are in the Lord. You are in the Lord.
I'm going to go to the hospital.